bọ̀ wá sílé ayé ọmọ alẹ́dọ̀ yẹ́bọ́ láti sọjọ́ bí lóní ọdún ẹ̀ lóde o Adéyẹmí ti sọjọ́ bí lóní kórí jẹ́ kó pẹ́ láyé Ọláwálé o Máyọ̀wá ti sọjọ́ bí lóní kẹ́yìn má fọdún eléyìí sópin lágbọ́rọ̀ lọ́rùn ọba Adéyẹmí ti sọjọ́ bí lóní ẹ̀yìn ti lékún lọ́jọ́ orí lónìí kẹ́ lékún owó kẹ́ lékún ọlá kẹ́ lékún ikú ti ṣèbàlẹ̀ ẹ̀rọ ní lágbára Elédùmarè ọba ọmọ alẹ́dọ̀ yẹ́bọ́ láti sọjọ́ bí lóní ọmọ bèjẹ́rọ̀kùn bèjẹ́ palẹ̀ bèjẹ́ pàtà ọmọ ẹ̀dùgbẹ́ bọ́ìsì ní sọjọ́ bí lóní kẹ́yìn má fọdún eléyìí sópin lágbọ́rọ̀ lọ́rùn ọba ọmọ ìdógí ilé ìdógí oko ní sọjọ́ bí lóní kórí jẹ́ kó pẹ́ láyé ọmọ onígọ̀gùn àrán mọ́lẹ́ ní fọdún eléyìí sópin lágbọ́rọ̀ lọ́rùn ọba ọmọ olóbì wọ́rọ́kọ́ ẹ̀bá ọ̀nà èyí tó bá jẹ́ tẹ̀yìn ẹ̀wọ̀ sẹ́rù ẹni èyí tí ó bá jẹ́ tẹ̀yìn ẹ̀wọ̀ sínú gbọ́ ọmọ ẹranko burúkú àrọ́ òun jẹ Adéyẹmí ti sọjọ́ bí lóní kẹ́yìn má fọdún eléyìí sópin lágbára Elédùmarè ọba aya rẹ̀ lọ́rọ̀ mi wá bí o màmá wa ó pé kẹ́yìn má fọdún eléyìí sópin lágbọ́rọ̀ lọ́rọ̀ ọba aya rẹ̀ tí máa ń pè ọlọ́mọ adé ọmọ rírì rẹ̀ gan ni ó pé kórí jẹ́ kó pẹ́ láyé ọ̀pá mọ́dún owó ọlámọ́dún ọlá màmá wa ó pé kó má fọdún eléyìí sópin lágbára Elédùmarè ọba ọdọọdún ní lásò lógúnlógún ọdọọdún lámọ̀rí nílé ayé bàbá Rẹ̀mí dẹ́kórí jẹ́ kó pẹ́ láyé o rere lolúwa Adéyẹmí kẹ́yìn má fọdún eléyìí sópin àwọn ọmọ rẹ̀ wọ́n mọ rírì rẹ̀ gan ni wọ́n pẹ́ kórí jẹ́ kó pẹ́ láyé ìláyà ó wádìílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú gbóníṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ rímọ̀lú sí àpé ọmọ àdórópin ni wọ́n pọ̀rí kí àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú gbóníṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá wa Adéyẹmí ti sọjọ́ bí lóní ẹ̀yìn lọ́mọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀ àjòjì tó bá wọ gbọ́dọ̀ yóò sì dẹni ẹbọra nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè ní ìwà bàbá wújẹ̀bú àwẹ̀ ni ẹjí wíníwíní bàbá wújẹ̀bú àwẹ̀ ni rẹ̀ ní wíníwíní ọmọ aládìyẹ àbí ìjó wíní ni wọ́n ń porí jẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá wa Adéyẹmí Ọláwálé tí sọjọ́ òbí lóní gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n máa ní owó lọ́wọ́ o kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó ọ̀dọ́ Ìjẹ̀bú owó nínú ilé bàbá tó bí ọlọ́mọ aya rẹ̀ ló rán mi wá bí ó mọ rírì rẹ̀ gan ni ó pẹ́ kórí jẹ́ kó pẹ́ láyé happy birthday to you o kẹ́yìn má fọdún eléyìí sópin lágbára Elédùmarè ọba bàbá pẹ́ta ní kọ́rẹ́ ìlàtẹ̀ kan àgbẹ̀kẹ́ akéwì lèmi jẹ́ o.